Eli amajire anelaye la oro o okun adesi ju ade olubu se odudu ora nfe o le na kan ranjigbo akaran o jewe gbegbe onile kan gungan gun orun ojire lo ni oye oro o si ju ade olubu se ri ogun olubu se ja oye o ebi agbejo ni mo itagbeja eyin olubu se ri ogun Babare bukado, obuko yo, obuko ni nana, obuko ni popo, obuko ni wona afotamadi. Laya ati jolo ba te pa ni oyibo sofi ire o. Oyibo mo ti sofi ki a ma pa ni seriko. Olorun wa ko saga, ka ko ma le ti jogun lo bi o. Abi olala abi olorun abi olosan gan. Ojo ba le kele de oluwe abobo yinyo. O gidi gidi an samara laye sadigbo lefan odigbo lu ori ya ara re olubu se ri ogun ababa bawo kan gbade bawo kan gbe doran meyan o afowo kan gbagede gbe ogun ode to ode dere ba nba ba re a ode to ode aja laye la kun la sa eri loko se ba mi re to asale ru beye omo oloba nba Odogi kole aje mirin mirin egbere kuna ni gbani ri se dodo adu nla o o ba binu wale gbon se se pade e pade elego bi oyin mama ode olubuze ri ogun olubuze ja oye o babare bukado obuko ya obuko ni nana obuko ni popo obuko ni wona afotamadi aya de jolo ba de pa le oyibo to bi re o oyibo ma ti do bi ki a ma pa le seriko ode to ode ta ma ba se se kutu kutu oro ani fun wo fe fe pere du mi pe arire ani fun wo de le ani ka gbodo fun de le le ije ni a ma ke bo bore mera go dudu ba je rire pe gora mera go dudu ba je rire wo to oro o ojo kenya to di bo Baba se se njara ara ko ti de joko eyan ara eyan o ode eto ode baba ba wo ka gbadi obo wo ka gbe doran eyan o obo wo ka ba se de joku eti doke ase mere yeru se ki mi pa o ade ma se pori ka bi ki mi lana o pori dudu abe yokun lorun o ma ri da kan dare peru o ma ri da kan gboro po ma Ode ma la ni gboro mo ki ta pa mo na je ku ode re to ode re re mo ba re a ode to ode to ode olubu se ri ogun amo olodo apiti ogun o sa pa de lo bo ni aboja lati ba obinure le obasi gidi pe o e ta ile gbeje ti